lọ sí Amẹ́ríkà láti lọ show defender níbì kan. Ibì kan kọ́ máa ṣọ́ ẹ̀ ní Houston, máa ṣọ́ ẹ̀ ní Dallas, máa ṣọ́ ẹ̀ ní Chicago, máa ṣọ́ ẹ̀ ní Maryland, máa ṣọ́ ẹ̀ ní Indianapolis, máa ṣọ́ ẹ̀ káàkiri ní gbogbo Amẹ́ríkà. Ẹ̀mí yẹn sọ fún mi pé ẹ̀yin nìkan gbọ́dọ̀ dá lọ pé kẹ́ ẹ má lóore kan dání. Alóore tí mo fẹ́ mú dání ṣọ́kùnrin ni àbóbìnrin. Obìnrin ni o, obìnrin ni, obìnrin ni, obìnrin ni. Ẹjọ́ sóbìnrin gíga ni àbóbìnrin kúkúrú. Obìnrin tí ò ga jẹgbẹ́ ẹ̀ lọ ni o. Tí n bá dá Amẹ́ríkà ń sè mí máa ń dá sùn ni, ṣé mo fẹ́ sùn pẹ̀lú alóore inú yàrá? Ẹ̀mí yẹn sọ fún mi pé ẹ̀yin àti alóore lẹ́jọ́ máa sùn pọ̀. Èmi ò ń wọṣọ sùn débi bá bẹ́ẹ̀ sùn. Alóore náà kì í wọṣọ sùn. Bẹ́ẹ̀ni. Ẹjọ́ tó lọ ẹjọ́ sí alóore ṣó lè bọ́ aṣọ ṣẹlẹ̀ kó lọ́rùn. Kí ló dé tí alóore fi fẹ́ bọ́ aṣọ ògo? Nítorí pé mi ò fẹ́ ná alóore má ṣe ògo ni. Orí mi gbárin. Your steal will never get sold. Orí ẹ gbàjẹ́. Bàbá Dárí kò tó rí bí ìṣẹ̀kẹ̀rẹ̀ Pasuma. Bàbá Dárí jọ ọmọ tó jọ sọ. Very stupid. Orí ẹ ò pé.